The presidency has disputed the latest economic report by Nigeria's biggest multilateral lender, the World Bank, which estimated that 139 million citizens were living in poverty. It described the figure as unrealistic and detached from the country's economic realities. The special advisor to the president, Bola Tinubu, on media and public communications, Sunday Dare, stated this in a statement on his official X handle. It stated that the poverty figures is properly contextualized within the limit of global poverty measurement models. The presidency explained that the 139 million figure was derived from the global poverty line of $2.15 per person per day, set in 2017 using purchasing power parity, and should not be mistaken for an actual headcount of poor Nigerians. Similarly, the federal government has dismissed claims that Christians were being killed in Nigeria. The Information Minister, Mohammed Idris, in a statement, described the claims as ignorant, false, and baseless. It stated that no Nigerian official or institution support or collude with violent extremists in any form. It reaffirmed Nigeria's commitment to religious freedom and coexistence, noting that Nigeria is a multi-faith country. United States Senator Ted Cruz had accused the Nigerian government of enabling a massacre against Christians, citing a rising number of attacks against the community in the country's troubled center. The issue of certificate forgery among high-ranking public officials made the headlines again, this time with the Minister of Innovation, Science and Technology, Uche Geoffrey Unanje, at the center of the storm. The minister resigned his appointment following allegations of certificate forgery, prompting our reporter, Bimsola Adebayo, to examine the fact of the matter and the overall illicit practice of certificate forgery, especially in high places. Here is Bimsola's report. Certificate forgery is not a new issue in Nigeria, but it continues to cast a shadow over the nation's image and integrity in governance. In recent years, the country has witnessed similar scandals involving high-profile figures such as former Finance Minister Kemi Adeosun and former Aviation Minister Stella Odua, who both faced allegations of falsifying NYSC credentials. Now, attention has turned to the immediate past Minister of Innovation, Science and Technology, Uche Geoffrey Nanji, who is accused of forging both his degree from the University of Nigeria, Nsukka, and his NYSC certificates. Enanji's resignation, announced on October 7, 2025, followed weeks of mounting pressure and public outcry over the alleged discrepancies in his academic records. While the former minister insists that the allegations are politically motivated and aimed at tarnishing his reputation, the Federal High Court in Enugu dismissed his attempt to stop the University of Nigeria from releasing his academic records, a ruling that further intensified scrutiny from the public and civil society groups. Some Nigerians who spoke with BCOS News expressed disappointment, stressing that integrity and accountability should remain non-negotiable values for public office holders. For it to have resigned, it have been advised before it gets to something that brings more shame to his personality or this. It has a very bad image for the country. It also sends a very bad message in terms of fight against corruption in the country. They also called on relevant authorities, including the anti-graft agencies, to launch a thorough investigation and ensure that the law takes its full course. The names usually are subjected to different security scrutiny and all of that. And so at the end of the day, after all of this scrutiny, then we are getting to find out that because the scrutiny is not just some paperwork, it's a background check.
that is done by relevant security authorities. What we need to do now as a country is to ensure that this man is thoroughly investigated. After they investigated him, he should be charged to court. If he's charged to court, he should be duly prosecuted and ensure that he faces the necessary punishment that he ought to face as he is due to forgery involved with on. Though Uche Kanri has stepped down, political observers insist that resignation alone is not enough, as they also called for justice and institutional reforms to curb the recurring menace of certificate forgery in Nigeria's political landscape. Bimsola Adebayo, BCOS News. Increasing cases of theft, robbery, and other criminal activities involving some criminal operators of commercial tricycles, popularly called keke marwa, and commercial motorcycles, okada, have been a cause for concern among Ibadan residents and commuters in recent times. Some of the recorded cases include snatching of passengers' mobile phones, bags, and other valuables by the unscrupulous transport operators and their conspirators. Our reporter, Marvelous Akide, looked into this worrisome trend. His report is presented by Bimbo Akombi. Repeated complaints from commuters in Ibadan. Some residents have expressed fears over rising incidents of theft linked to commercial Okada and Marwa operators, that is, tricycles. Victims claim that many of these incidents occur during heavy traffic or late at night, when unsuspecting passengers are most vulnerable, with Okada riders commonly being the main culprits. Two guys on top the bike, the one at the back. I'm trying to drag the bag with him. Before I know, he removed knife, wanted to choke me knife, and I released the bag back to him. So that's what happened that very night. So since then, to enter Marwa in the night is not easy around this side. It happened to my daughter. Her phone was stolen from Marwa. They took it from her bag, and when she got home, she was confused. I think it's very rampant this day in Ibadan, probably because of poverty, because of the economic situation of the country, and because of social decadence in the society. However, some of the leaders of the transport unions in Ibadan have dismissed these allegations. Some of the park management system leaders and drivers within the Lagelu Transport District explained that none of their members have been found guilty of such acts. They maintained that all riders in their parks are documented, and even in cases where passengers misplace valuables, items are usually returned. Report to me, Taiwan, Cabeson, Ari, it be one coffin and Fanny Arabuni, one coffin pay, one Macaloaralu, no be Bang Burupe, one jar, it be Marua, I get now, and bought by a no be by. We are consulting our unity, no job, alone with your unity, me, Colossal. To a lot of people almost have said, make crack, not job Banibe. So one leave, I go among time of Indam Kadawama. But one look, one more any will join until of the join. The Secretary of the Motorcycle Transport Union of Nigeria in Ibadan, Comrade Adede Adeyemi, speaking on behalf of the chairman, Mrs. Yetunde Abi, emphasized that all registered riders upholds discipline and accountability. He said that those responsible for theft are usually unregistered riders operating outside the parks. I'm a uniform about the share. So to see on my marinita to Jomotun, the marinita to Bawasho, Olewa, but only be my wasi. Then my phone, I'm around try láti máa ṣọ́ra because àwọn kan wà lára àwọn ọlọ́kadà tí ó wà register tí wọ́n níbi tẹ́lẹ̀ wá wọn sí. So ọlọ́kadà náà dẹ̀ náà máa pè wọ́n, ẹlòmíì wá láti just kano lákàn gbọ́kadà á dẹ̀ máa gùn ọlọ́kadà náà máa pè é. But àwa jẹ́ mùtù ọmọlúwàbí ni wá. The unions assured the public that every registered operator is closely monitored, making it easy to trace them when necessary. They stressed that genuine riders work under strict supervision to ensure both passenger safety and accountability. Meanwhile, in an interview with some park managers, they advised passengers to avoid boarding random Okadas
or tricycles from the roadside, popularly known as sole. Instead, they encouraged commuters to use only riders from recognized parks. They also appealed to passengers to remain cautious by staying alert while commuting, avoiding phone use during rides, and be vigilant and alert of their surroundings at all times for personal safety. You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now before I go, dumping of waste in the waterways aid flooding, avoid unwarranted disaster. That ends the media news. Thank you for joining us. Good afternoon. ẹ káàsán ẹ káàbọ̀ sí orí ìròyìn ọjọ́
orí wa fún tòní. Olúwaṣeun Akínọ̀sùn ni orúkọ mi. Iléeṣẹ́ ààrẹ ti ní kò sí òótọ́ nínú àwọn ìwádìí ètò ọrọ̀ ajé tí báńkì àgbáyé gbé jáde, èyí tó ti ní àwọn ọmọ ilẹ̀ yìí tó tó mílíọ̀nù 139 ló ń gbé nínú ìṣẹ́ àti òṣì. Ṣàpèjúwe iye òǹkà tí àwọn ọmọ ilẹ̀ yìí èyí tí wọ́n sọ náà bí èyí tó jìnnà sí òótọ́ tí a bá wo ipò tí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí wà báyìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìròyìn Sunday Dáre fi síta lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Iléeṣẹ́ ààrẹ fi kún ọ̀rọ̀ wípé àkọsílẹ̀ mílíọ̀nù 139 yìí ni wọ́n rí látara àkọsílẹ̀ iye àwọn tí ìṣẹ́ ń bá fínra tó jẹ́ dọ́là 2 díẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan lójúmọ́ tí wọ́n gbé jáde lọ́dún 2017 tí kò sì yẹ kí wọ́n lò ó fún àwọn orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe àkójọpọ̀ wípé ìṣẹ́ àti òṣì ń bá fínra. Ìjọba àpapọ̀ ti sọ pé kò sí òótọ́ nínú ìròyìn kan pé àwọn ọmọ lẹ́yìn Kristi nìkan ni wọ́n ń dẹ̀mí wọn légbodò lórílẹ̀-èdè yìí. Aṣòfin kan lórílẹ̀-èdè Amẹ́ríkà Red Cruz ló fi ẹ̀sùn kan ìjọba ilẹ̀ Nàìjíríà pé ó ń ṣe àtọ́nà ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Ó sì ṣe àlàyé nípa iye ìkọlù tó ti wáyé sí àwọn agbègbè kan níbi tí ogun ti ń gbóná girigiri lórílẹ̀-èdè yìí. Àmọ́ ṣá, àtẹ̀jáde tí mínísítà fétò ìròyìn Mohammed Idris fi síta ṣe àpèjúwe ọ̀rọ̀ náà bí irọ́ àti àìmọ̀kànmọ̀kàn tí kò sì lẹ́sẹ̀ ńlẹ̀. Mínísítà fétò ìròyìn náà sọ pé kò sí ìjọba kankan tàbí iléeṣẹ́ tó ń ṣe àtìlẹ́yìn tàbí lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn alákatakítí láti máa kọlu àwọn Kìrìsìtẹ́nì. Bákan náà ló ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn ìjọba ilẹ̀ Nàìjíríà sí òmìnira ẹ̀sìn àti ìbágbépọ̀ àlàáfíà. Ó yẹ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó kún fún onírúurú ẹ̀sìn. Ọ̀rọ̀ ayédèrú ìwé ẹ̀rí láàrin àwọn tó dipò àṣẹ mú tó ti gba ojú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa kan. Tí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí ni ti mínísítà tó wà fún àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ojú inú ọ̀tun, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ Uche Gofre-Nnaji tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fi ipò sílẹ̀ nítorí ẹ̀sùn ayédèrú ìwé ẹ̀rí àti ìwé ẹ̀rí ti àgùnbánirọ̀. Akọ̀ròyìn wa Gbémisọ́lá Adébáyọ̀ ṣe àkójọpọ̀ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ìròyìn rẹ̀ tó kù nìyí lẹ́nu Bùnmi Elégbèdé. Ṣíṣe ayédèrú ìwé ẹ̀rí ti di ọ̀rọ̀ tó ń jẹyọ lemọ́lemọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì ń ṣàkóbá fún orúkọ orílẹ̀‐èdè yìí láwùjọ àgbáyé àti iyì nínú ìṣèjọba. Láwọn ọdún sẹ́yìn, orílẹ̀‐èdè Nàìjíríà ti ní ìrírí ọ̀pọ̀ àwọn èèyàn tó wà nípò àkóso bí wọ́n ṣe ń yí ìwé ẹ̀rí tàbí ṣe ayédèrú ìwé ẹ̀rí àgùnbánirọ̀ síta, bíi mínísítà tẹ́lẹ̀ fétò ìnáwó Kẹ́mi Adéọ̀sùn àti mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ ìrìnnà òfurufú Stella Odua. Ní báyìí, Uche Gofre-Nnaji ti ṣe mínísítà àná fún ọ̀rọ̀ ojú inú ọ̀tun, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ lájẹ́ ìwà ìbàjẹ́ yìí tún símọ́ lórí. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó yí ìwé ẹ̀rí fásitì nílẹ̀ ẹ̀kọ́ gíga fásitì ilẹ̀ wa èyí tó wà ní Nsukka àti ìwé ẹ̀rí àgùnbánirọ̀ rẹ̀. Lọ́jọ́ 7 oṣù yìí ni ọ̀gbẹ́ni Nnaji kéde ìkọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọ̀sẹ̀ tó onírúurú awuyewuye ti jẹyọ lórí àìṣedéédé tó ṣúyọ nínú àwọn ìwé ẹ̀rí tó fi sílẹ̀. Bí mínísítà tẹ́lẹ̀ náà ṣe ní àwọn ẹ̀sùn ọ̀hún lọ́wọ́ kan òṣèlú nínú, ó sì wà láti tàbùkù orúkọ òun ni. Nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó jókòó nílùú Enugu dá a lọ́wọ́ kọ́ nínú ìgbìyànjú rẹ̀ láti má jẹ́ kí ilé ẹ̀kọ́ gíga fásitì Nàìjíríà tó wà ní Nsukka yọ̀ǹda àwọn àkọọ́lẹ̀ rẹ̀ nílé ẹ̀kọ́ ọ̀hún. Ìdájọ́ yìí túbọ̀ mú kí àwọn aráàlú àtàwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ìlú máa pè fún ìwádìí síwájú sí i. Àwọn ọmọ ilẹ̀ yìí kan tí wọ́n bá ìkọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Wọ́n ní iyì ohun ẹ̀yẹ àti kíkó àkóyawọ́ gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ nínú gbígba ipò àkóso. Ohun tí ó ṣẹlẹ̀ sí mínísítà tí ó fìwé lẹ̀ lẹ́nu iṣẹ́ tàbí ká pé lẹ́nu ipò tí ó wà kì í ṣe ohun tí ó dára fún orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé Nàìjíríà jẹ́ ọ̀kan nínú orílẹ̀-èdè tí gbogbo ayé respect tó bu ọ̀wọ̀ púpọ̀ fún. Pàápàá jùlọ ẹni tó jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́ yìí ẹni tí gbogbo ayé respect púpọ̀ ni. Eléyìí èyí mo rò pé àwọn tí ó wà ní ẹ̀ka àṣẹ ní Nàìjíríà kí wọ́n rí i pé
wọ́n ń ṣe àwọn ìwádìí tó kúnná dénú dáadáa kí wọ́n tó fi ìpínlẹ̀ káàkiri. Ìwà ìbàjẹ́ lédè Nàìjíríà àti wípé àwọn àjọ tí ó yẹ kí wọ́n gbógun ti irú nǹkan báyẹn àbí àwọn àjọ tó yẹ kán tọpinpin nípa bí nǹkan tẹ́ni yẹn ti ṣe ìwé ẹ̀rí tí ẹni yẹn ní a máa rí pé wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe iṣẹ́ wọn. Bákan náà ni wọ́n ké sí àwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn tó fi mọ́ àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ láti bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀ láti rí dájú pé òfin fẹsẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀gbẹ́ni Uche Naji ti kọ̀wé fipò sílẹ̀, àmọ́ àwọn òǹwòye ọ̀rọ̀ òṣèlú sọ pé kíkọ̀wé fipò sílẹ̀ nìkan kò tó. Wọ́n pè fún ìfẹsẹ̀múlẹ̀ ìdájọ́ òdodo àti àtúntò tó yẹ láti dẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ní agbọn ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Àwọn olùgbé nípínlẹ̀ Olúbàdàn ti kọminú lórí gbọmọgbọmọ àwọn fìríǹdì ọ̀kẹ́ tó ń lo alùpùpù àti kẹ̀kẹ́ márúwá tó ń já dúkìá èrò tó bá wọ̀ wọ́n gbà. Díẹ̀ lára àwọn olubi ẹ̀dá náà ń já dúkìá bíi àpamọ́wọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn dúkìá tó ṣeyebíye lọ́wọ́ àwọn èrò tí wọ́n bá gbé pẹ̀lú bí wọ́n ṣe ń díbọ́n bíi awakọ̀. Akọ̀ròyìn wa Marvelous Akéde ṣe àkójọpọ̀ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ kí n ké sí Títí Lọ́pẹ́ Bóyèdé fún ìròyìn rẹ̀ tó kù. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àròyé látọ̀dọ̀ àwọn èrò ọkọ̀, díẹ̀ lára àwọn olùgbé ìlú Ìbàdàn ti gbárata lórí bí ìṣẹ̀lẹ̀ ìlọ́nilọ́wọ́gbà ṣe ń fojoojúmọ́ peléke sí i, èyí tí wọ́n ní ó ní í ṣe pẹ̀lú àwọn ọlọ́kadà àtàwọn tó wa kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta. Àwọn tó ti kó sí páńpẹ́ yìí fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí máa ń wáyé lásìkò súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ tàbí tójú bá kò fi rì lálẹ́. Mo ti ní experience ẹ̀ lẹ́ẹ̀kan rí. Mo wà nínú márúwá, so mo rí machine ó kàn wá lẹ́gbẹ̀ẹ́ mi ni, àti ó gbẹ̀yàn before I know wọ́n fa báàgì mọ́ mi lọ́wọ́ nínú márúwá. Mo ń try láti drag báàgì yẹn pẹ̀lú wọn. Tó wà lẹ́yìn tó ṣe ìyọ̀bẹ tó fẹ́ gún mi lọ́bẹ nìyẹn. Mo ní láti release báàgì yẹn kó máa gbé lọ. Mo rò pé ó wọ́pọ̀ torí wọ́n ti jí fóònù ọmọ mi nínú máa wá rí nínú báàgì rẹ̀. So ó ṣe kókó tẹ́ pé kí àwọn èèyàn tó ń wọ ọkọ̀ kán máa mú fóònù wọn kán máa fi sínú àpamọ́ wọn dáadáa. Pé kíní ẹ̀ ti wọ́pọ̀ ní Ìbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi gan mo ti rí gan ti da fóònù mi rí. Kó tó ṣẹlẹ̀ ó jẹ́ kó yọ pé society wa ebi pọ̀ ń lù, òṣì pọ̀ ń lù, ọrọ̀ ajé ò dáa. Ẹ̀wẹ̀, díẹ̀ lára àwọn adarí ẹgbẹ́ tó ń ṣàkóso ibùdókọ̀ nílùú Ìbàdàn ti sọ pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ náà. Díẹ̀ lára àwọn alákòóso ibùdókọ̀ àtàwọn awakọ̀ lẹ́kùn ibùdókọ̀ Lágelú ṣe lálàyé pé kò sí ọmọ ẹgbẹ́ wọn kan tó jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ márúwá tó ń bẹ níbùdókọ̀ wọn ni wọ́n ti forúkọ sílẹ̀, àti pé lọ́pọ̀ ìgbà tí èrò ọkọ̀ bá sọnù ìní wọn nù, wọ́n máa ń dá a padà fún wọn bí wọ́n bá wọn rí i. pọ́ọ̀tù yẹn mi ò tí ì rí gbọ́ tábìlà tá ẹ wà yìí kábẹ́ sọnù bíi àárì ibi wọn kọ fún àǹfààní aráàlú ni wọn ò kọ fún pé kí wọ́n gbà kan lọ́wọ́ aráàlú nínú bíi. wà ń gbọ́n gbòòrò pé wọ́n ń já báàgì gbà ibi márúwá àti géètì náà à ń gbọ́ báyẹn bọ́ nínú bíbá kò ní ìṣẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀. irú ẹ̀kọ́ ṣẹlẹ̀ ní ara àwọn yúnítì mi kan lọ́jọ́ wo ọlọ́run ò jẹ́ káwọn yúnítì mi yẹn kan lọ sẹ́wọ̀n torí ọlọ́run pé ó mú sẹ́ẹ̀bí iṣẹ́ mẹ́kà ní wọ́n ti já báàgì gbà níbẹ̀ yẹn so wọ́n wá ń lé lọ àmọ́ fi ń dá àwọn ọ̀kadà wa mọ̀ ìgbà tó wá ń lọ wọ́n mú àwọn yẹn ní ẹlẹ́wìrì lọ́jọ́ yẹn nítorí wọ́n fi kó yẹ lọ́jọ́ yẹn nìyẹn. Akọ̀wé ẹgbẹ́ àwọn ọlọ́kadà nílùú Ìbàdàn Comrade Adédèjì Adéyẹmí lásìkò tó ń sọ̀rọ̀ lórúkọ alága arábìnrin Yétúndé Àlàbí ṣàtẹnumọ́ rẹ̀ pé gbogbo àwọn ọlọ́kadà tó forúkọ sílẹ̀ ló ní ìwà ọmọlúàbí àti àkóyawọ́. Ó tẹnumọ́ pé àwọn tí wọ́n wà nídìí ìwà ìbàjẹ́ yìí ni àwọn ọlọ́kadà tí kò forúkọ sílẹ̀ láwọn ibùdókọ̀. A máa ń wá uniform tá a bá ti fẹ́ ṣiṣẹ́ kò sí ọmọ ẹgbẹ́ wa kankan tẹ́ máa rí níta tó jẹ́ ọmọ mùtún tẹ́ máa rí níta tó bá wọṣọ kò lè hùwà ìbàjẹ́ torí pé ó níbi tẹ́ máa wá sí. ìmọ̀ràn tó máa fún
àwọn ará ìlú ni pé wọ́n try láti máa sọ̀rọ̀ àwọn because àwọn kan wà lára àwọn ọlọ́kadà tí ó wà registered tí wọ́n níbi tẹ́lẹ̀ wá wọn sí so ọlọ́kadà náà dẹ̀ náà máa pè wọ́n ẹlòmíì wá láti just Kano lákàn gbọ́kadà á dẹ̀ máa gùn ọlọ́kadà náà máa pè but àwa tá a jẹ́ mùtún ọmọlúàbí ni wá. ẹgbẹ́ náà wá fi dá àwọn aráàlú lójú pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó forúkọ sílẹ̀ ni wọ́n máa ń ṣàmójútó wọn èyí tó jẹ́ kó rọrùn láti tọ ipasẹ̀ wọn lásìkò tó yẹ. àwọn ọlọ́kadà tó jẹ́ ojúlówó ń ṣiṣẹ́ lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ láti rí dájú pé ààbò tó péye wà fáwọn ọlọ́kadà àtàwọn èrò tí wọ́n ń gbé. ẹ̀wẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn alákòóso ibùdó kọ̀ọ̀kan wọ́n gba àwọn èrò ọkọ̀ níyànjú láti yàgò fún gbígbé ọ̀kadà lẹ́gbẹ̀ẹ́ títì tá a mọ̀ sí sọ́ọ̀lẹ̀. wọ́n gbà wọ́n níyànjú láti máa gbé ọ̀kadà láwọn ibùdókọ̀ tó bá súnmọ́ wọn. bákan náà ni wọ́n tún rọ àwọn èrò ọkọ̀ láti túbọ̀ máa fojú sọ́rí nípa kíkíyèsára kí wọ́n yàgò fún títẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lásìkò tí wọ́n wà lórí ọ̀kadà tàbí inú kẹ̀kẹ́ márúwá kí wọ́n sì máa ṣe àkíyèsí àyíká wọn nígbà gbogbo fún ààbò ẹ̀mí àti dúkìá wọn. Títí Lọ́pẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ìròyìn ọjọ́ kan rí wa fún ti ọ̀sán ẹ̀ kò ní jù báyìí lọ aago 3 kọjá ìṣẹ́jú 15 ní tún pàdé fún ìròyìn wa ti ìpínlẹ̀ Ọ̀yọ́ títí àsìkò náà ẹ kú kalẹ̀.